Ohun méjì péré ni ọkùnrin nílò nínú ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, Gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀ ló sọ bẹ́ẹ̀ fún yín. Ohun méjì péré ni ọkùnrin, gbogbo ọkùnrin tó wà lágbàáyé nílò nínú ìgbéyàwó tàbí nínú eré ìfẹ́ tá a jọ ń ṣe. Tó bá rò pé nítorí ipò rẹwà ló fi sọ́ di pàtàkì pé ó yẹ kí ọkọ rẹ̀ máa pọ́n ẹ lé. Olólùfẹ́ mi tó tọ́, jẹ́ kí n sọ fún ọ wípé ogunlọ́gọ̀ obìnrin tó lẹ́wà jù ọ́ lọ wọ́n pọ̀ láàrin ìgboro. Tó bá rò wípé nítorí ìbálòpọ̀ lọkọ rẹ̀ ṣe gbé ọ sílé, àṣìṣe ńlá ló ṣe. Nítorí pé obìnrin tó lè fún ọkùnrin ní ìbálòpọ̀ wọ́n pọ̀ rẹpẹtẹ káàkiri inú ayé. Bí single mother ṣe wà, láwọn ọ̀ṣọ́rọ̀ adélébọ̀ wà. Àwọn olóṣó tó ti pọ̀ nígboro, ká mẹ́ẹ̀ tí ìsọ̀tà àwọn aṣẹ́wó tí wọ́n ń gbélé pawó tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe. Tó bá rò wípé nítorí pé o mọ bẹ́ẹ̀ sè, o mọ náà dá lọ́kọ rẹ̀ ṣe gbé ẹ sílé, ó ṣe mí láàánú o, torí o ti ṣe mistake tó tóbi gan. Àwọn olóúnjẹ pọ̀ láàrin ìgboro, lọ́kùnrin lóbìnrin tí wọ́n fi oúnjẹ sísè tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe. Má tanra rẹ jẹ o, lójoojúmọ́ làwọn náà ń upgrade ara wọn nítọgbọ́n àtinúdá, ní ti iṣẹ́ tí wọ́n ń ṣe àti ní ti ẹ̀kọ́. Wọ́n ń ṣe bẹ̀ tó dùn ju tiẹ̀ lọ tó pọ̀ láàrin ìgboro. Ìfẹ́ tọkọ rẹ ní sí ọ ló fi takú, ó jẹ tiẹ̀ lòun fẹ́ jẹ. Tó bá rò wípé nítorí pé o wá láti ilé olówó tàbí pé o lówó lọ́wọ́ ni, àṣìṣe kan tún nù. Owó ò ra ìfẹ́, kò sì ní tó ní ṣe láti so ọkùnrin mọ́lẹ̀. Ṣùgbọ́n o, ẹni tó bá ní ká má jẹ àrámù, ó gbọ́dọ̀ yẹ kó lè fún wa ní àlálì. Bashiru James Ifágbàmílà Àdìsá, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo yín pè ní Gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀, jẹ́ kí n mú un dán lójú lónìí wípé nǹkan àkọ́kọ́ tọkùnrin nífẹ̀ẹ́, tó ń béèrè, tó ń fojú sọ́nà, tó sì ń retí níbi ìgbéyàwó ni wípé kí o fi ní ọkàn balẹ̀. Ogun lọkùnrin ń jà lójoojúmọ́ ayé o. Látìgbà tó wá ti gbẹ́sẹ̀ jáde nínú ilé, lógún ti bẹ̀rẹ̀ lójú ọ̀nà àti lọ síbi iṣẹ́, níbi iṣẹ́ tó ń ṣe, lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀, lọ́dọ̀ àwọn obìnrin bíi tiẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, lọ́tọ̀ àwọn obìnrin bíi tiẹ̀ tí wọ́n wà láàrin ìgboro. Ogun lọ́tùn lósì ní fi ara jà, ogun tó tún fi ọpọlọ rẹ̀ jà náà kò mọ níwọ̀nba o. Bó ṣe ń ronú bó ṣe fẹ́ tọ́jú ilé, bó ṣe fẹ́ tọ́jú ọmọ, bó ṣe fẹ́ ṣe ohun pàtàkì fún ọjọ́ iwájú àti tiẹ̀, ni ó máa ro gbogbo ẹ̀ papọ̀ lọ́kọ̀ọ̀kan ní gbogbo ìgbà. Má jẹ́ ń purọ́ tàn jẹ, ọkàn ọkùnrin ò kí ń balẹ̀ látìgbà tójúmọ́ ti mọ́ títí di òru tílẹ̀ tó fi mọ́ padà. Ǹjẹ́ tọkùnrin bá ń bọ̀ wálé tó rò pé òun lọ síbi ìsinmi, tó ń lọ sọ́dọ̀ ìyàwó rẹ̀ tó lè fi lọ́kàn balẹ̀, tí ò bá tún gbéjà kò ń kọ́, báwo lo rò pé yóò ṣe máa rí? Tọkùnrin bá ti pinnu pé òun ò sọ̀rọ̀ mọ̀ pé nǹkan kan ti wọ́ ni o. Ní tá a fẹ́, tí gbogbo ọkùnrin fẹ́, tí wọ́n ń retí lọ́dọ̀ ẹ̀yin tá à ń pè lólùfẹ́ wọn, ní kẹ́ ẹ fi wọ́n lọ́kàn balẹ̀. Tó bá ti wọlé, jẹ́ kó rí pé ní tòótọ́ inú párádísè lòun dé yìí, òun ti kúrò lọ́rùn àpáàdì. Kọkùnrin fẹ́ jáde kúrò nílé láàárọ̀ ọjọ́ kejì, kó tún wẹ̀yìn wò kó wò ìyàwó rẹ̀, kó tún rẹ́ni músẹ́. Ó ní tó bá nínú ilé ni o. Ọ̀rọ̀ ìbálòpọ̀ kọ́ o, ọ̀rọ̀ oúnjẹ kọ́ o, ọ̀rọ̀ pé mo máa ṣọ́fọ̀ kọ́. Tó bá máa ṣọ́fọ̀ tó rò pé ló fi mọ́kùnrin mọ́lẹ̀, àwọn laundry service ti pọ̀ ń gbòòrò. Ìyẹn gan ló tiẹ̀ kéré jù tó bá rò pé mọ̀ tọ́jú léṣe. Ohun kejì tí àwọn ọkùnrin retí lọ́dọ̀ gbogbo obìnrin tá a bá dòwò pọ̀, tá a bá ṣọ̀rẹ́, tá a fẹ́ sílé, ìní wípé kí gbogbo yín pátápátá máa bọ̀wọ̀ fún wa láti ọkàn yín wà. Ìbọ̀wọ̀ fún ọkọ kì í ṣe tá a gbé lójú tàbí tàti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìbọ̀wọ̀ fọ́kọ láti inú ọkàn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa wá láṣẹ ni. Ìbọ̀wọ̀ fún ọkùnrin ó lè mú kí ọkùnrin ṣo ọra rẹ̀ di ẹrú fóbìnrin, kódà yóò dàbí ẹni wípé ó ti fún lóògùn jẹ ni. Má má jẹ́ ń purọ́ tàn jẹ, kì í ṣe gbogbo èèyàn tó ń sá tẹ́rítẹ̀rí aya rẹ̀ ni wọ́n fún lẹ́fọ̀ọ́ jẹ tàbí tí wọ́n ti fọ̀dí fún o. Ó ní nǹkan kan tó ṣe pàtàkì tí ń rí lọ́dọ̀ obìnrin ọ̀hún ló jẹ́ kó jókòó tì. Ọjọ́ ti lọ. Bashiru James Ifágbàmílà Àdìsá rèé, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní Gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Bí ọgbọ́n orí mi ṣe mọ ni mo ṣe sọ o, bí làákàyè mi ṣe mọ ni mo ṣe gbé kalẹ̀. Àìnímọ̀ lóye, kéwú kẹ́kọ̀ọ́ kàwé ó máa fi mí ṣe nǹkan díẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́gbọ́n ayé tẹ́ ẹ̀gbọ́n ṣáṣá bíi fá, ẹ̀yin ọ̀mọ̀ràn tẹ́ ẹ mọ oyún ògbín tí ń bẹ nínú ìkarahun, ẹ bá ń fi làákàyè gbé, ẹ bá ń gbà á pẹ̀lú ọgbọ́n inú yín, kẹ bá ń gbé síbi tó yẹ kí n gbé sí gan. Àìníyè inú máa fi mí ṣe nǹkan. Yéé Gúdúgúdú, mo gbàgbé nǹkan kan tó yẹ kí n fi kùn. Ṣùgbọ́n ṣá, ẹ tún bá mi pàdé láìpẹ́ yìí, mo tún padà bọ̀. Ẹ ṣeun, mo dúpẹ́.